Ìwé Jóṣúà orí 23 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Ó sì ṣe lé ọjọ́ pípọ̀ lẹ́yìn tí Olúwa ti fi ìsinmi fún Ísírẹ́lì lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá wọn yíká, tí Jóṣúà di arúgbó tí ó sì pọ̀ lé ọjọ́. Jóṣúà sì pè gbogbo Ísírẹ́lì àti àwọn àgbà wọn, àti àwọn olórí wọn, àti àwọn onídàájọ́ wọn, àti àwọn ìjòyè wọn, ó sì wí fún wọn pé, èmi di arúgbó tán, èmi sì pọ̀ lé ọjọ́. Ẹ̀yin sì ti rí ohun gbogbo tí Olúwa Ọlọ́run yín ti ṣe sí gbogbo orílẹ̀-èdè wọ̀nyí nítorí yín, nítorí Olúwa Ọlọ́run yín òun ni ẹni tí ó ti jà fún yín. Wò ó, èmi ti pín àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí ó kù fún yín ní ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà yín láti Jọ́dánì lọ pẹ̀lú gbogbo àwọn orílẹ̀-èdè tí mo ti ké kúrò, àní títí dé òkun ńlá ní ìhà ìwọ̀ oòrùn. Olúwa Ọlọ́run yín òun ni yóò tì wọ́n jáde kúrò níwájú yín, yóò sì lé wọn kúrò ní ojú yín. Ẹ̀yin ó sì ní ilẹ̀ wọn gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run yín ti sọ fún yín. Nítorí náà ẹ múra gidigidi láti tọ́jú àti láti ṣe ohun gbogbo tí a kọ sínú ìwé òfin Mósè, kí ẹ̀yin kí ó má ṣe yípadà kúrò nínú rẹ̀ sí ọwọ́ ọ̀tún tàbí sí ọwọ́ òsì. Kí ẹ̀yin kí ó má ṣe wá sáàárín àwọn orílẹ̀-èdè wọ̀nyí, àwọn wọ̀nyí tí ó kù pẹ̀lú yín, kí ẹ̀yin má ṣe dá orúkọ òrìṣà wọn, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi wọ́n búra, ẹ má ṣe sìn wọ́n, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe tẹríba fún wọn. Ṣùgbọ́n kí ẹ̀yin faramọ́ Olúwa Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń ṣe títí di òní, nítorí tí Olúwa ti lé àwọn orílẹ̀-èdè ńlá àti alágbára kúrò níwájú yín. Ṣùgbọ́n bí ó ṣe ti ẹ̀yin ni, kò sí ọkùnrin kan tí ó ti dúró níwájú yín títí di òní. Ọkùnrin kan nínú yín yóò lé 1000, nítorí pé Olúwa Ọlọ́run yín òun lé ẹni tí ń jà fún yín gẹ́gẹ́ bí ó ti sọ fún yín. Nítorí náà ẹ kíyèsára yín gidigidi kí ẹ fẹ́ Olúwa Ọlọ́run yín. Ṣùgbọ́n bí ẹ bá dáṣà àti padà tí ẹ sì faramọ́ ìyókù àwọn orílẹ̀-èdè wọ̀nyí, àní àwọn wọ̀nyí tí ó kù láàrin yín, tí ẹ sì bá wọn gbéyàwó, tí ẹ sì ń wọlé tọ̀ wọ́n, àti tí àwọn sì ń wọlé tọ̀ yín, kí ẹ̀yin kí ó mọ̀ dájúdájú pé Olúwa Ọlọ́run yín kì yóò lé àwọn orílẹ̀-èdè wọ̀nyí jáde mọ́ kúrò níwájú yín, ṣùgbọ́n wọn ó jẹ́ òkun dídẹ àti ẹ̀gẹ́ fún yín, àti pàṣán ní ìhà yín àti ẹ̀gún lé ojú yín, títí ẹ ó fi ṣègbé kúrò ní ilẹ̀ dáradára yìí tí Olúwa Ọlọ́run yín ti fi fún yín. Ẹ̀yin kíyèsí lé òní, èmi ń lọ sí ọ̀nà gbogbo ayé, ẹ̀yin sì mọ̀ lé àyà yín gbogbo àti lé ọkàn yín gbogbo pé kò sí ohun kan tí ó tàsé nínú ohun rere gbogbo tí Olúwa Ọlọ́run yín ti sọ ní ti yín. Gbogbo rẹ̀ lé ó ṣẹ fún yín, kò sì sí ohun tí ó tàsé nínú rẹ̀. Yóò sì ṣe gẹ́gẹ́ bí ohun rere gbogbo ti ṣẹ fún yín tí Olúwa Ọlọ́run yín ti sọ fún yín. Bẹ́ẹ̀ ni Olúwa yóò mú ibi gbogbo bá yín, títí yóò fi pa yín run kúrò ní ilẹ̀ dáradára yìí tí Olúwa Ọlọ́run yín fi fún yín. Nígbà tí ẹ̀yin bá ré májẹ̀mú Olúwa Ọlọ́run yín kọjá tí ó pa láṣẹ fún yín, tí ẹ bá sì lọ tí ẹ bá ń sin òrìṣà, tí ẹ̀yin bá tẹ orí yín ba fún wọn, nígbà náà ni ìbínú Olúwa yóò rú sí yín, ẹ̀yin ó sì ṣègbé kánkán kúrò ní ilẹ̀ dáradára tí ó fi fún yín.